Daduro, ma di lowo, ma stop we. Shut up, Joe. Yayi opa. E Joe. Ah, Gbenga. A se danu lo nse yi. Brona, ki lo de to nse imele? Lenu ise. Because I'm working with your God of Iron, like I... 5 million. 5 million. Eku kanto seke, meria kanto la pro. Mi to je pe mo sese bere si ni pon loju ni.